sọ fún lámilámi rẹ kó sọ mi lákùn bá lámi aró bẹ́ẹ̀ ni sọ fún nàyànnà rẹ kó sọ yànnà kó bá lẹ́nu ọba sọ fún dìímì rẹ kó sọ gígùn kó má bàa gungi tó nira. jẹ́ o ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ogun burúkú ti bẹ lọ́wọ́ rẹ̀ ló ń gùn ọ́. sọ ọ̀tá bó bá kẹ̀yìn sí ọ ó yìnbọn bó bá kù wọ nìkan ó tẹ̀rọ ara rẹ̀ pa. ojú òní tọmọ tèmi. ẹ wo ẹ wá gbọ́ o àìláṣọ lọ́rùn pàkà ló jẹ́ odò wọn àpé òfò mẹ́rin wo. bàbá pàjánà kú ká fi wù ẹ̀ tilẹ̀ bàbá ńlá àwọn àgbọ̀nrín ò ní rí ni kó fèrè pé tiwotiwo. ẹ wọlé ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí. ọ máa wọlé bẹ́ẹ̀. tó jọyàn ta ló jọ láàrin gbogbo àwa tá a jókòó yìí ná ó rí bó ṣe kun àpọ̀pọ̀ ni bíi àfi bíi títa àlùbọ́sà. ọ̀rí. ìyàwó ìjọba káyọ̀ ni bàjẹ́. wọ́n ní táwọn ò bá kájú lù ìyá ló máa ń yà olówó pọ̀rọ̀kù ló kájú ẹ̀. olówó àtolóògùn ní ń jàdòyè olówó ó sì joyè ológun ó sì pa. ó mọ̀ pé olówó lágbo olóògùn ni. ta ni wèrè ń gbé ńlé wọn tó sọ̀rọ̀ bẹ̀yìn sìn. níwọ̀n jẹ́ kí olówó bọ̀ ọ̀gọ́ mọ̀ pé yẹn pọ́n tábà ní fúrẹ́kù. òrùn tó ràn yìí kó tó wọ̀ kó fi ìlú aṣẹ́wélé ilẹ̀ fún mi. ẹ kú ẹ dáràn ẹ kẹ́nà ń lu yìí. padà iná ojú mi ẹ dákun tá a mọ̀ sí.